Ẹ káàárọ̀ gbogbo ilé níbi gbogbo tẹ́ ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà. Ajénlá, Àjẹ́nlá, ọmọ Ọbàtálá. Èmi náà lọmọ olókun, babaláwo ọmọ Ọ̀rúnmìlà. Onílé mo kágò. Ojú yín ti là. Bí tiyín bá tiẹ̀ di tẹ́lẹ̀, tí bó jẹ̀ ti là. Ẹ ti wá rí i pé àwọn ìyá mi ẹlẹ́yẹ, ìyá mi òṣòròmọ̀gà, afúyẹ́ níyẹ̀ olókìkí òru, wọn kì í ṣe ní yẹ̀yẹ́, wọn ṣe ní àbùkù. Ọmọdé tàgbà yín ló fẹ́ wọnú ẹgbẹ́ àwọn ìyá mi òṣòròmọ̀gà, ṣùgbọ́n ẹ lè wọ bẹ̀. Ìyá mi ẹlẹ́yẹ they have been the guardians of human existence. Kan tó bí baba ńlá kú pọ̀ ní baba ńlá kú bàbá yín, wọ́n ti wà. Wọn kì í pẹ́ran mérò. Gbogbo ilẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ ni pé tí wọ́n bá ṣe rere, ara kì yóò wá yọ. Ibi tó o ti ń sùn, tó o mọ nǹkan tí láyé ní fún ẹ àbí nǹkan tó wá láyé wá ṣe. Ibi tó o ti ń forí jágbó, ó máa ń pàdé àwọn ọ̀yà. Àwọn abẹ́ lójú oorun. Torí nǹkan tí ò yé yín ni pé gbogbo wa bá ṣe wà yìí la ní ìmọ́lẹ̀ kan níbì kan. Tí àwọn òrìṣà yìí jẹ́ ìṣọ́ gbogbo wa ń tà ń ṣe ilé ayé. Ibi téròǹgbẹ ti ń wà, tó ti ń ronú ibi àbí ire, wọ́n ń rí. Ẹ kú dẹ̀ mọ̀ pé bínú ṣe rí ló bìyàn. Àwọn tó pọ̀ náà wọn tó fẹ́ darapọ̀ mọ́ àwọn ìyá mi, iṣẹ́ ìkà lẹ fẹ́ lọ ṣe. Ẹ̀ ń wá gbára nítorí ìkà. Ìyá mi ò gbẹ́rù yín, kì í ṣe irú yín ni wọ́n ń wá. Wọ́n á gbágbára lé yín lọ́wọ́. Ẹ wá múlé ayé ẹ̀ sórí ẹ̀ kodò. Wo ò lè wọ ẹgbẹ́ àwọn ìyá, irú ẹ̀kọ́ ló ń wá. Irú àwọn wo gan-an ló lẹ́tọ̀ọ́ àti wọnú ẹgbẹ́, àti pé báwo ló ṣe ń wọnú ẹgbẹ́ àwọn ìyá mi òṣòròmọ̀gà. Wọn ò lẹ́kọ̀ọ́ ta o, bẹ́ẹ̀ ni wọn ò lọ́fíìsì. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ni pé bínú ẹ bá ṣe rí, bó o bá tẹfá, tínú àwọn tó tẹfá fún ẹ mọ́, tínú tẹ náà mọ́, kó tó póṣù méjì lẹ́yìn tó bá tẹfá, àwọn ìyá mi á wá kí ẹ. Wọ́n á wò ẹ́. Tí wọ́n bá láìkí ẹ, wọ́n á mú ẹ rìnrìn àjò. Bó o ṣọ́ṣun, àbí Ṣàngó ni ó ṣẹ́, àb'Ọbàtálá ni. Tí wọ́n máa tóṣù méjì, tó bá gbà wọ́n tí wọ́n ṣe òòṣà yìí fún ẹ, ọwọ́ wọn mọ́, inú wọn mọ́. Ìwọ náà tí wọ́n jẹ̀ṣẹ́ fún inú ẹ mọ́. Tó bá máa póṣù méjì, àwọn ìyá mi á wẹ̀ wá. Wọ́n á wẹ̀ wá. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé àti babaláwo tó ń tẹfá, àti olúwo tó ń tẹfá, àtàwọn tó ń ṣe òòṣà fún yàn, júùjù ni gbogbo wọn wà. Mélòó ní wọn gan-an ló dúró tán? Èèyàn mélòó nínú yín gan-an ló lọ bọ́ lókun lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti máa tẹfá fún yàn? Wọ́n á ní mo tútù dé. Èèyàn mélòó nínú yín gan-an ló dù wà lára ẹ̀? Ló dù wá ń bẹ lára ẹ̀. Ọ̀bọ ń gbọ́bọ gbọ̀pẹ. Ẹ tẹfá fún yàn. Wẹ́, Ifá yẹn ń wò bàìbàì. Ojú tó bá sì ń wò bàìbàì, ó sì dájú èyí tí ò níran rárá lọ. Ẹni tó tẹfá, tífẹ́ ò gbé bọ́dì, tó ń ṣe báyìí, bí gbẹ́dìẹ gólóbà, ó sì yàtọ̀ sẹ́ni tí ò tẹ rárá. Àwọn ìyá mi kì í ṣẹgbẹ́ tajá tẹran. Bínú ṣe rí ló bìyàn. Àwọn ìyá mi lọ ń kí àwọn èèyàn tó ti ẹ̀ tẹfá tí wọn ò tí mọ̀ wọn ò ṣàrí o. Tó fẹ́ pé wọ́n sì wà nínú ìṣòro ilé ayé. Ṣùgbọ́n wọ́n ti rí i pé ọmọ yìí, ọwọ́ ẹ̀ mọ́.
a bá gbé agbára fẹ́lẹ̀ á fi ṣe nǹkan tó dáa. Ohun tẹ́gbẹ́ àwọn ìyá wà fún nìyẹn. Àwọn ìyá ti wà káyé tó wà. Àwọn ló ò jẹ́ kí ilé ayé ó bàjẹ́. Ṣó wá dáa kí irú ẹ̀ àgùntàn ewúrẹ́ olójú wòǹkò kó wọbẹ̀ tán kó fọ́ lójú. Wọ́n ń ṣọ̀dẹ̀ bíi tiẹ̀. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Oh my God. Orúkọ mi ò yí padà. Adéńlá ọmọ Ọbàtálá ni. Ẹ wò, ẹ̀yin ìyá, ìdí mi rèé o. Òṣùbà yín rèé, ẹ bá ń fọwọ́ bà. Ẹ ṣé.